tu ari pe omologo ari pe rukaya tu ari pe emi omologo ari pe monori mi oni je eleda mi oni je foranṣẹ pe mi o ni gbati le kọrin eri ope nla ope nla fọbọlọ ohun ọba nla ope nla ope nla fọbọlọ ohun ọba nla to fun wa lọjọ ni. Adupe pe okun siju anu mi ma je giri nira ati kolohun ba ila ikowo kanu bi mo mo baba fatima ki bolis sha ma gohun lenu mi okunrin ma ni se mo omo le fe wi se mo omo elefe so se mo omo elefe wi se mo omo elefe so eni to se pe ko siru e mo ba se se lohun ti obinu mo omo ni temi o ba lowo ti wo si kole ola na bi to fun wa lati gba kan lo wa lami. You know you made some mistakes and you never regret. Ma se ba won so be e ka se Ramadan lecture da ta lo le se dada to mo omo mi ano bi baba Fatima to mo mi na ko ti siru e ilu to wa ti Saudi ko pe meji ni ti aye ya ti lorun eri awon kan wo mi ni wo yanu be la awon kan wo mi wi pe rukaya to yin a de fe ni ti o ba mo mi ni oni mo pe mo dan to mo dan gaje nibi ka konrin si lamu arin pe tani won wa so pe mo bi temi jo ori omi omo gbede to ba konrin asi dabi ko ma se dake mo abi odun alaji arewa saudi to ba konrin asi dabi ko ma se dake mo se wari mi omo luguru kaya tun arin pe dadi ki ba sa ma gohun lenu mi okunrin mo fe leyin mo fi ki gbogbo apa nta pata yanyan ki wa kehin ali ula mo aro satule abi aye o baba wa bolo sa ma gohun lenu mi okunrin mishana sa ma gohun lenu mi rukaya tu omologo arin pe ti mo ba ti korin ti mo fe ko irukaya tu arin pe iwo to ba je lolufe ori yomi wa ba mi dide lori ese wa ma joso tun wa joso si nitori ori yomi gbogbo ori yomi fast lo wa zapata ni mo ki yanyan o da lojo kan mo n bo lona lati le mi ẹ̀rí ẹ má jẹ́ kó lè lálejò ogun mọ́lá àdìtara oko ẹ jẹ́ kí gbóhùn ara mi ọdún pé ọmọ kẹ́hìndé mi orí yọmi mú abẹ́ dúpẹ́ nígbà sálájì orí yọmi ṣe Ramadan lẹ́jọ́ èyí tó lọ́rùkọ ayátùkọrin kọrin mi ò sí bẹ́ẹ̀.
wọ́n tún ṣe lọ́ọ̀ṣẹ́ orin tuntun mi ò tún wá. Ẹni àpálẹ́sì lórí Yọmí ọmọ Kẹ́hìndé. Olúwa onígbàyà àti àpọ́nlé tó wà lára ẹ bàbá mi. Àṣìlẹ̀ ó lè testify sọ̀rọ̀ tí mò ń sọ. Àṣìlẹ̀ sọ pé rúkáyàtù á rí pé. Ohun tó wà lẹ́nu ẹ ojú títí bọ́ ti lọ rúkáyàtù nìyàn. Gbogbo ẹ̀yìn torí omi pa àtọ́pátá ẹ jẹ́ kiri lórí ẹsẹ̀ ibi ìjà yìí mọ́ ọmọ oníṣẹ́ ńlá. Bàbá mi mọ táyé lórí ẹkú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ̀yìn torí omi pa àtọ́pátá óyá aláhùyá láti fún ẹ. Àwa bó oríjọ mi dúpẹ́. Mo ní aláhùyá láti fún gbanigbani mo tún ti dé gbanigbani mo tún ti dé mo ti fayọ̀ bẹ̀rẹ̀ ọdún yìí Ọlọ́run jẹ́ kí n fayọ̀ parí ọdún tuntun. Mo fẹ́ kéde. Láti kí bọ́ọ̀lù máa gbóhùn lẹ́nu omi ọkùnrin. Gbogbo ẹ̀yìn torí Yọmí pátápátá. Ẹ ṣe báyìí lójúlẹ̀ mi mo gbà fún orí Yọmí. Dénú dọ́kàn mi torí Yọmí ni máa ṣe. Lójúlẹ̀ mi mo gbà fún orí Yọmí. Inú dọ́kàn mi torí Yọmí ni máa ṣe. Àṣìlẹ̀ ọ̀yà wa ná mi lówó. Mọ́kànlélẹ́ mo ní fìlí yáraká àlùbáraká lẹ́yìn ìgbìyànjú àánú Ọlọ́run á ń dé. Fìlí yáraká àlùbáraká lẹ́yìn ìgbìyànjú àánú Ọlọ́run á ń dé. Orí Yọmí o tẹ́lẹ̀ ẹnì kankan ọmọ ẹ. Àṣìlẹ̀ o ìgbìyànjú ló pọ̀ orí Yọmí. Tẹ́lẹ̀ ẹnì kankan ọmọ ẹ. Kẹ́hìndé ìgbìyànjú ló pọ̀ lẹ́yìn ìgbìyànjú àánú Ọlọ́run á ń dé. Fìlí yáraká àlùbáraká lẹ́yìn ìgbìyànjú àánú Ọlọ́run á ń dé. Àní tẹ́lẹ̀ ṣe é ró lórí wa. Láti lùkù mọ́nù òṣèhùn tó ń sanwó mi. Lùkù o! Bóyá ká ṣe báyìí kò ní dá fáwọn tọrọ ẹpin. Láti lùkù mọ́ ojú wọn ṣàníyàn ṣe. Láti lùkù tí wà ó lo mọ́tò ó sì lo mọ́tò. Lùkù wà pẹ́lẹ́ fún màmá ẹ̀. Láti lùkù. Ọmọ ẹlẹ́yà nípo olówó ẹ̀jẹ̀ ń rí ẹ. Sọmọ ẹlẹ́yà bá a ti ṣíwájú. Kí gbogbo orí Yọmí náà kó jẹ tẹ́lẹ̀ ni. Tẹ̀fí yá tẹ̀fí ra ṣèbí ní tìkùrì yá ni. Ewu la wá gbé o ayé lákùnrin láì yó. Ọmọ bàbá wa múyí dín ní ìbéjọ bàbá mi ẹ ṣeun. Mísánà gbogbo orí Yọmí fan club. Ẹ má bínú ẹ̀yìn elégbèlé ẹ̀yìn orin bí mo ṣe máa ń ṣe nìyẹn. Mi ò kí ń ṣe one place. I will go like this and go like this. Síbí sọ̀rùn lórí àlájárúkáyá. Mo sọ pé tẹ bá fẹ́ pè mí onígboro ẹ̀yìn èèyàn mi. Rúkáyá tí wọ́n mú lógo ni kẹ́ wá pè mí. Ọmọ ẹlẹ́yà sún mọ́ mi níbí ná.
amo olorin afoja ilu enudundu yonlo ilu ti o le ku rara kura ni sale kun titun gbogbo eyin tori emi patapata ruka ye tun lo oruko temi omo logo le mi je te ba ngbo o ya lo kewu iwe tun se koko lo kewu to ba kewu o ma de yan la kewu ni senior iwe ni junior eni o ba mo kewu ko le mo lohun laye o ya lo kewu iwe tun se koko lo kewu to ba kewu o ma ko ya li atili lai mo dupe atili lai mo dupe shukrani lai mo dupe mo dupe falahu sati oba to ni fe mi pupo iku pa lotun lo si iko kan mi alhamdulillah mo dupe alhamdulillah mo dupe shukrani lai mo dupe anabi mo mo la salawa ma masha allah masha allah barakallahu fi sawtik.